Kíkíkí ni mo kí yín ní kéré o. Ìkéde pàtàkì tásísá sanwó fún ni mo wá fi tó yín létí o. Kọ́ba ló gbọ́ kó sọ fún jòyè wọ, kọkùnrin ó gbọ́ kó sọ fóbìnrin pátápátá. Torí Àníkẹ́ Adé ni mo ṣe wá bí o. Àzízá ló fi tó mi létí wípé ọjọ́ kẹfà oṣù kínní lọ́jọ́ bí rẹ̀. Oyíndàmọ́lá o, ìwò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́. Mo kí ọ pé ó kú ìmúra ọjọ́ bí rẹ̀ tí ń bọ̀ lọ́nà o. Àníkẹ́ Adé ọmọ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà àrẹwà obìnrin ni, abẹ́yìn funfun ní gbogbo ẹnu, ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́sẹ̀ ògè. Ẹwà rẹ̀ ò ní ṣá, bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ ò ní tí. Mo pé ọmọ ọ̀dàgọ̀ jọ̀gọ̀jọ̀ ni àbùkù wá nìkan. Ọlọ́wọ́n bá mi ò ní jẹ́ òkánjú kú, ìlọ́wọ́dílé hàn bàbá rẹ̀. Bébí wọn lọmọ Ẹ̀gbá Àlísà bí ọmọ agbòǹgbò àkàlà ni bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Bébí wọn lọmọ ìjọgbọ́ ọ̀la o. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n ń boríkìlẹ̀ hàn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ọba márùn ni wọ́n ń bẹ lóde Ẹ̀gbá Aláké. Bébí gbogbo wọn ni wọ́n ń dádé. Olúbàrà ọba ni, Gbàgùrà ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Olówó Olùró ọba ni. Aláké gbáǹkọ́ ṣé bàbá ń bẹ lálàáfíà ara ọba ní í ṣe. Ẹ mọ̀ pé bọ́tí ṣe mọ́kà náà ni wọ́n ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n mú mi sẹ́mísẹ́mí mọ́kà, ẹ̀yin náà mo dògún lóde Ẹ̀gbá Aláké. Wọ́n ń gàràfà mọ́kà, ẹ̀yin náà ń golúmọ́ lóde Ẹ̀gbá Aláké. Happy birthday to you in advance yo. Àníkẹ́ Adé èèyàn rẹ̀ olóríire lónìí wá mọ̀ kí ọ sílẹ̀ o pé I wish you long life and prosperity in advance. Ǹjẹ́ tán bá níta ní nǹkan ewì kí ọ̀la tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́láhì Tààrà Ìfẹ́. Àkànní Akéwì Àgbáyé ló